ọ̀gá ẹ mọ̀nà tó rán mi sí lónìí. wọ́n nínú yín á máa dùn káwọn tẹ́ ẹ kó jọ kí wọ́n máa bínú síra wọn. ẹ̀rí pa mí ò ráàyè rin. wọ́n ní káwọn òṣìṣẹ́ abẹ́ yín kí wọ́n máa jà inú rẹ̀ lẹ́yìn tí ń láyọ̀. mo tilẹ̀ tó gbọ́ wípé ẹ purọ́ Jésù fúnra ara rẹ̀ lọ. èmi ò gbà wọ́n gbọ́ o, ṣùgbọ́n ẹgbẹ́ tẹ́ta ni kí n jẹ́ fún yín. ipò tẹ́ ẹ wà ń ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ọba ló yàn yín síbẹ̀. tẹ́ ẹ bá ṣọ́ra Ọlọ́run ọba mi lè fi ṣẹ̀dẹ̀ fún yín. ẹ̀rù sọ̀rọ̀ àyà yín o. wọ́n ní gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bára wọn sọ̀rọ̀ láti ìpìlẹ̀ wá lẹ ti dàárín wọn rú. ó tilẹ̀ gbọ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn wà lára ohun tẹ́ ẹ fi ń dájà sílẹ̀. wọ́n ní ẹlẹ́yàmẹ̀yà ó wà lára ohun tẹ́ ẹ fi dá ojú gbogbo rẹ̀ débì kan. rántí pé ó jábọ̀ fọlọ́run. bẹ́ẹ̀ ni ó jábọ̀ fọlọ́run torí wọ́n ní kò sí ọba kan tó jẹ tọ́lọ́run ọba ò mọ̀ nípa rẹ̀. ǹjẹ́ o mọ̀ wípé àwọn tó ń dàárín wọn rú yìí ìwọ ló jẹ̀bi rẹ̀ tó o bá ṣọ́ra. bẹ́ẹ̀ ni ìwọ ọ̀gá pẹ̀lú ọjọ́ orí rẹ tó yẹ kó o mọ táwọn ọmọ ẹ̀yìn rẹ sọ́nà. ìwọ gan-an ló wá ya Sunday dàgbòrú. ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni o. kí la yóò sọ nípa rẹ nígbà ó bá lọ. kí tilẹ̀ ni wọ́n ń sọ nípa rẹ nígbà tó o sì wà láyé wà láàyè. ẹ̀rín rẹ̀ pa mí. ọ̀gá Elépè bó bá jẹ lọ lógún yóò jẹ bọ̀ lọ́gbọ̀n. bẹ́ẹ̀ ni tó bá jẹ lọ lógún yóò padà jẹ bọ̀ lọ́gbọ̀n. ṣé o sì mọ̀ wípé mẹ́ta lè pe o. ẹni tó tá a ṣépè fún tó bá hùwà ìpè ìpè ó mọ. ẹni tó ṣépè wọ́n ní yóò kópa tirẹ̀ ní èpè tó ṣẹ́. bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni tó fi ti gbé pè náà wọ́n ní sára ìpín nínú rẹ̀. ǹjẹ́ wàá mọ orísun ìṣòro rẹ̀ gan-an. ogun tó ń jà ọ́ tó ò bọ́ ń bẹ̀ yìí níbo ló rò pó ti wá gan-an. èmi ò dájọ́ o, Ọlọ́run bá mi ò sì rán mi láti dá ọ lẹ́jọ́. wọ́n kàn ní pàkíyèsí rẹ ni wípé tó o bá ń tẹ̀síwájú bẹ́ẹ̀ ó nira o, sì rántí pé ìwọ náà bímọ. Ọlọ́run á sì máa bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ. ire o. Please subscribe.